yemiadeiye. Happy birthday, happy birthday. Àkànní ọlọ́run wa mú kéésì. Purchase your tracks today. Ọjọ́ bí rẹ̀ lè dìjẹ́ o. Happy birthday. Àbíyí ọmọ Valentine. Happy birthday. Happy birthday. Emmanuel Alani ojúmọ́ tó mọ́ ọlọ́run ojúmọ́ rẹ̀ ni. 14th of February nìjẹ́ àyájọ́ ọjọ́ bí rẹ̀ lè dìjẹ́. Ọmọ Valentine àyájọ́ olólùfẹ́ lè dìjẹ́. Ọlọ́run wa là ní àṣọ̀gbọ̀n ìgbòkè sílẹ̀. Ọjọ́ bí rẹ̀ lè dìjẹ́ ọjọ́ ayọ̀ rẹ̀ má dẹ̀ ló jẹ́. Túlẹ̀jọ́ mú wọn bá dàdí rẹ̀ dúpẹ́ pé ó ti lé lọ́dún sí i. Wọ́n ní yìí má ti lé lọ́dún sí i. Oh happy birthday yìí. Happy birthday. Àkànní ọlọ́run wa mú kéésì. Happy birthday. Àsopọ̀ ọjọ́ bí rẹ̀ lè dìjẹ́ o. Happy birthday. Ọmọ Valentine. Happy birthday. Wọ́n mìíràn ló kẹ́ pé mi lónìí o. Purchase your tracks today. Pẹ̀lú jáde rẹ̀ wọ́n sọ fún mi pé ìparí dúdú àwọn ọ̀wọ́ tó ti lé lọ́dún sí òkìwọ́kí ọ̀dáadáa. Àwọn òbí rẹ̀ ti mọ bẹ̀rẹ̀ rẹ̀ onífọwọ́ gbé ọ̀sìn wà túbọ̀ dàgbà dògbò láyé olúwọ̀mọ́. Àdìwọ́n gbélé ayé ṣe rere kó rere kò ní jẹ́wọ́ rẹ̀. Jẹ́bà olókè èso lágbolé fádà ìlú ló bá rọ̀ kìlọ̀ kí wọ́n dáadáa. Ọkọ̀ lẹ́jọ́. Ọba yẹ́yẹ́ ìsọ̀dí èyí lọ́ba kọ́nà borí. Túlẹ̀jọ́. Ọmọ wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ló pè é nílé bàbá tó bí ọlọ́mọ. Ọba gbọ́wọ́ méjì sókè kan gbé aṣọ lẹ́yìn ni. Bọ́lọ́bọ́lọ́bù àpẹẹrẹ ọmọ lọ́rọ̀ agogo. Purchase your tracks today. Ọba sì gbà tí bẹ́ẹ̀ lọ́gbà kò ní kébì sí wọ́n kí wọ́n sì fẹ́gbẹ́. Túlẹ̀jẹ̀ àdìpé ewu iyọ́dọ̀gùn odòtú. Àìjẹ̀gùn iyọ́ olóhùn òdìkàsẹ́. Wọ́n ti bọ́tọ̀ olúluwo bàbá ti rí bá alágbókayé lóbìnrin gidi. Èmi lọ́kọ́. Àdìpé ewúrẹ́ bá sọnù kọ́ máa fi ìròyìn ẹ̀kì ẹgbẹ́gbẹ́rọ́gbẹ́rọ́. Purchase your tracks today. Àdìpá ni yẹn bá sọnù léyìí kọ́ máa fi lọ iṣẹ́ ẹ̀kì ẹgbẹ́gbẹ́yẹgbẹ́yẹ. Àbọ̀ bí wọ́n yá bá sọnù torí wà torí rọ gbọ̀dọ̀ kó bá lẹ́sẹ̀ méjì wá ẹlẹ́ṣin ní kó rán wá sílé bàbá tó bí ọlọ́mọ.